ẹmọ àwọn ẹni tọ́jú àfa àti yín tẹ́ǹjọ́ ń wíwè kówì tẹ́ǹjọ́ ń sọ̀sọ̀kúsọ àwọn oníkẹ́ lọ máa fi léèrè béèrè rádáradá tẹ́ǹkó ká wọn béèrè játíjátí tẹ́ǹgbé ká tọ́jọ́ yín lójú àwọn oníkẹ́ lọ máa fi léèrè ẹ má gbé wá síbi àwọn ìjókòó tiwa o kò sí nǹkan tá a fẹ́ fi ṣe kò sí nǹkan tá a fẹ́ fi ṣe ẹ̀sìn làwọn ń ṣàlàyé fáwọn ẹ̀sìn tó yarantí tó ṣe déédéé pẹ̀lú báwọn fi ṣe fáwọn sọ̀hábà lẹ̀ lórí ẹ̀ àmọ́ ń ṣe tẹ̀kfírí àbọ̀ ń ṣe tẹ̀bídírí àbọ̀ ń ṣe gbogbo àwọn fìtínà ránú ká kò sí nǹkan tá a fẹ́ fi ṣe ẹ̀sìn làwọn ń ṣàlàyé fáwọn. Wọ́n ní àwọn kan wà tó yẹ pé fìtínà làwọn máa ń wá ẹ̀sìn tí wọ́n fìtínà lásán ni wọ́n ó sì fẹ́ pé bíi kí gbogbo èèyàn náà tó ń fìtínà ru tàwọn torí ẹ̀ ni àwọn abéèrè wọn yóò máa ní ṣe pẹ̀lú fìtínà ayé ti jókòó jẹ́ wọ́n retí bora fìtínà yẹn ti dínkù ẹja tún dá mi lẹ̀ àwùjọbílẹ̀ ìmìnira ṣe fáwọn ọ̀rọ̀jì n tó dájú ni pé àwọn ẹni tó rí bẹ́ẹ̀ ẹ̀sìn kọ́ lọ́jà lọ́dọ̀ wọn ẹ̀sìn kọ́ lọ́jà lọ́dọ̀ wọn kò sì jẹ́ nǹkan tuntun torí pé àwọn ẹni tó ń dá fìtínà lẹ́nu ẹ̀sìn wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnìkan àwọn khawarij mu'tazila jahmiya qadariya jabriya gbogbo àwọn táwọn ti ń dákọ wọn náà ẹnìkan àwọn tó ti dá lẹ́nu wọn ṣíà torí délé yìí kọ́ wá jẹ́ pé wọ́n ò rí àwọn sahaba jogún àwọn sahaba tó wà ìlọsíwájú fẹ́sìn àwọn sahaba tó fi rere ma àwọn èèyàn àwọn sahaba tó kọ́ àwọn èèyàn lẹ́sìn òdodo ìwọ́ òríru wọn jogún wọ́n á jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n kàn dí sílẹ̀ dárúgúdú lẹ́nu ẹ̀sìn irú wọn lórí jogún ọba yẹn lẹ́rù ọba yẹn lọ́kàn jẹ́ ẹ̀sìn rí pé ru wọn wọn ò kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn wọn nídìí ẹ̀ fìtínà làwọn máa wá ká tí bá sọ̀rọ̀ kan ní ìsìn wọn lè já létí já mú wọn á mú bì kan wọn ní tẹ sọnù òkè ń bọ lọ rọtí ń bọ ń bọ lọ parí sí ẹgbọn nǹkan tí wọn sọ ẹgbọn nǹkan tí wọn wí àwọn náà wọn sì ní ká má ṣe báyìí ká má ṣe báyìí o nítorí pé fìtínà làwọn fẹ́ dálẹ̀ àwọn ọmọlẹ́yìn abdullahi ibn ubay ibn salul àwọn ọmọlẹ́yìn munafiki àgbà àwọn ọkọ̀ dẹ́símà àmọ́ mo máa fìtínà torúkọ toríkì àwọn tó yẹ pé rúgúdù lásán làwọn fẹ́ máa dálẹ̀ ẹnu ẹ̀sìn àwọn tó ṣe pé kọ̀ dábí dẹ́símà kọjú sí ó ṣe tán láti pe gbogbo èèyàn kẹfìrì láti kó wọn dà sínú agbájá ànà fìtínà ńlá ni àmọ́ ẹ̀yin ọ̀gbọ́dọ̀ jẹ́ ọjọ́ yín lójú ọ̀gbọ́dọ̀ jẹ́ ọ̀yà yín lẹ́nu ẹ kàn má jẹ́ kí wọ́n máa ṣàwárí nítorí pé àwọn ń tiwọn wọ́n sì dá nǹkan rú wọ́n sì ba nǹkan jẹ́ làwọn ń wá àgbọ́yé táwọn èèyàn ní ń pa ẹ̀sìn ìlọsíwájú tí ń báwọn èèyàn di àgbọ́yé ẹ̀sìn ìbànújẹ́ ni fáwọn kò wù wọ́n káwọn èèyàn gbẹ́sìn yìí kí gbogbo wọn jọ sùn wọn kọrí síbi kan náà gidigbo gidigbo yìí náà ni ètò wọ àwọn nù ṣé irú wọn abẹ ọlọ́ọ̀ kọ́ máa tú àṣírí wọn abẹ ọlọ́ọ̀ èròǹgbà wọn kó ló wọn máa mú ṣe fún wọn àgbọ́yé ẹ̀sìn tó dodo kó ló wọn jẹ́ kó yí àwọn èèyàn kó ló wọn jẹ́ káwọn èèyàn gbẹ́sìn yìí ẹ rí i pé gbogbo àwọn tí ọ̀la gbọ́ yín pẹ̀sìn àwọn alárekunda àwọn ń fìtínà wọn yẹn àṣírí wọn ń tú jàmá wọn ń fọ́ àṣírí wọn ń tú jàmá wọn ń fọ́ àwọn èèyàn púpọ̀ ń fi wọn lẹ̀ nítorí pé kò sẹ́nìkan tó ṣe kó ló wọn fún ní ìfarabalẹ̀ àti àgbọ́yé tó péye tọ́gbọ́n nǹkan tí wọ́n ń sọ ní ìsìnà tọkàn rẹ̀ ọba alẹ̀ sí àfi tí wọn náà bá kú ti gbádùn láti inú wa torí di eléyìí gbogbo irú wọn ẹ mọ àwọn ẹni tọ́jú àfa àti yín tẹ́ǹjọ́ ń wíwè kówì tẹ́ǹjọ́ ń sọ̀sọ̀kúsọ àwọn oníkẹ́ lọ máa fi léèrè béèrè rádáradá tẹ́ǹkó ká wọn béèrè játíjátí tẹ́ǹgbé ká tọ́jọ́ yín lójú àwọn oníkẹ́ lọ máa fi léèrè ẹ má gbé wá síbi àwọn ìjókòó tiwa o kò sí nǹkan tá a fẹ́ fi ṣe kò sí nǹkan tá a fẹ́ fi ṣe ẹ̀sìn làwọn ń ṣàlàyé fáwọn ẹ̀sìn tó yarantí tó ṣe déédéé pẹ̀lú báwọn fi ṣe fáwọn sọ̀hábà lẹ̀ lórí ẹ̀ àmọ́ ń ṣe tẹ̀kfírí àbọ̀ ń ṣe tẹ̀bídírí àbọ̀ ń ṣe gbogbo àwọn fìtínà ránú ká kò sí nǹkan tá a fẹ́ fi ṣe ẹ̀sìn làwọn ń ṣàlàyé fáwọn fẹlẹ́ yìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ̀wọ̀ lẹ́yìn náà àwọn ẹlòmíín náà wà tó ṣe wípé bóyá wọn ò gbédè yorùbá
ma gbede yoba kan ti daru ma won lowo oro tan so to clear to ye so o wa ma se se pe sabaru ma ni o gbede tan fi soro o wa ma lo lorun o ma yin lorun o ma pe nto to ka si nto to iwo wo yoba wo lo gbo yoba wo lo gbo so oro tan so clear ti oba yi oni ko lo bi awon yoba le re ko fi salaye fun o ese ibo won fi salaye ese birom ni won fi salaye ese bibo ni won fi salaye ede tv ko ni won fi salaye larba ko won fi salaye english ko ni won fi salaye ede mama baba re lo tun gbo fitina lambembe na la fi so pa awon to wa fitina awon to pe fitina loja lodo ti won keyin o to so pe kini kan se dede ko se dede agboyi lo man si waju to ba ti lagboye lo le so pe leyi o se dede lo bi so pe leyi o se dede ama to ba lagboye ile eko lo lo o lo kepo to ba kepo ise ta won oluko nse lori awon omo kokere olorun lo mo ye ru ai makan so gbanu ko lori kaluku so won na lo kepo to ba ti kepo to ba ti yo nti o yo loni yo yo lola ki lanfani ki en so pe nkan kan ko se dede nitori agboye mi to kuru ki le o to suke si ti lagboye pe nkan ti mo so pe ko se dede o mo se dede e woru abama teyan o si tori eni ododo loro yoba won ni yara gboro lora fesi lakai wa nbe ama gogbo ko gbede o gbede ko kun si bi wadu wadu ndalam ara re obale abamo won po judo nu wa lo ile ijago se je.